àwọn olórí Áfíríkà bíi 11 tí wọ́n ti rí ikú òjijì he lọ́wọ́ àwọn òyìnbó. Àwọn olórí Áfíríkà tí wọ́n ti jẹ́ olórí kan àbí kejì nílùú Áfíríkà tó jẹ́ pé òyìnbó dẹ̀ wá ọgbọ́n tí wọ́n fi pa wọ́n. Àwọn olórí tó jẹ́ leaders láfíríkà tí wọ́n nífẹ̀ẹ́ Áfíríkà pé Áfíríkà náà gbọ́dọ̀ gòkè àgbà tó jẹ́ pé òyìnbó dẹ̀ wá gbogbo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí tó fi yọ ọwọ́ wọn kúrò nínú ọbẹ̀ ọyọwọ́ kí là ń kó wọn kúrò nínú àwo. Ọ̀rọ̀ yìí ò ń ṣọ̀rọ̀ ẹ̀rín. Àwọn history tó yẹ ká máa jẹ́ káwọn ọmọ wa kí wọ́n máa kọ́ máa learn compulsorily ni so that a lè ní good and strong orientation nípa gbogbo bá ṣe máa face issues tó wà nínú ayé. Ẹ jẹ́ kí n fi yín sílẹ̀ kẹ́ gbọ́ kẹ́ wo fídíò yìí délẹ̀. Ọlọ́run àdúró ti wàdúrà wá gbà ọ́. Listen to this. 12 African leaders died after challenging Western control and promoting unity. Patrice Lumumba of Congo was assassinated in 1961 with CIA and Belgian involvement after rejecting Western mining interests. Thomas Sankara of Burkina Faso was killed in 1987 after refusing French and World Bank control. Muammar Gaddafi of Libya died in 2011 during NATO intervention led by Hillary Clinton after proposing an African gold currency. Laurent Gbagbo of Ivory Coast was removed in 2011 with French military support after challenging economic agreements. Samora Machel of Mozambique died in a suspicious 1986 plane crash after opposing apartheid South Africa. Kwame Nkrumah of Ghana was overthrown in a CIA-backed coup in 1966 for promoting Pan-Africanism. Amilcar Cabral of Guinea-Bissau was assassinated in 1973 with Portuguese involvement. Felix Moumet of Cameroon was poisoned by French agents in 1960. Mehdi Ben Barka of Morocco disappeared in 1965 with French intelligence involvement. Sylvanus Olympio of Togo was killed in a French-backed coup in 1963. Each challenged the economic stranglehold that kept Africa dependent on former colonial powers. I have heard many Africans saying that African leaders are the main problem we have here in Africa. They have been the reason why Africa have not developed. But the fact remains, Western leaders, European leaders are the major problem we have here in Africa. Do you know how many African leaders these people have unalived? Count them. Those people that wanted Africa to develop. What happened? European leaders, they brought all of them down. All these African leaders you are seeing right now, they knows what to do for Africa to develop, but all of them are afraid. It takes somebody like Ibrahim Traoré, Assimi Goïta, and Abdourahmane Tiani to do it because those ones, they are fearless. They are brave enough to challenge these European leaders, these Western leaders. But these old cargoes of leaders here in Africa, they knows what to do, but all of them are afraid. Those people that did everything to develop Africa, European leaders took all of them down. So these previous ones, they are afraid. They are afraid, I'm telling you. European leaders, Western leaders, US leaders are the main problem we have here in Africa. You guys have to understand this. Irú àwọn history tó jẹ́ ká máa jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n máa kà nílé ìwé lélẹ̀. Irú àwọn ìtàn tó jẹ́ kí a máa jẹ́ kí gbogbo ọmọ wa pátá ní Áfíríkà àbí ní Nàìjíríà kí wọ́n máa kọ́ nílé ìwé lélẹ̀. Tí wọ́n bá ti ń kọ́ 2+2, tó bá ti ń kọ́ who is this man? I am a boy, I am a girl. Tó bá ti ń kọ́ gbogbo àwọn nǹkan tó yìnbó gbélé wa lọ́wọ́ yẹn, ẹ jẹ́ kí wọ́n máa kọ́ ìtàn gbogbo ohun tó ti ṣẹlẹ̀ látẹ̀yìnwá. Irú àwọn ìtàn tó yẹ káwọn ọmọ wa máa kọ́ kí wọ́n lè ní information, right information lọ́wọ́. So that tó bá ń dàgbà, ẹ̀mí wọn á lè mọ ohun tó tọ́ àti ohun tí ò tọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà mi dàgbà báyìí sìn, pàápàá jùlọ àwọn ọmọ Gen Z tó wà tá sìn, wọn ò mọ anything nípa history. Ọ̀pọ̀lọpọ̀ wọn náà ń pariwo àwọn fẹ́ jápa. Whereas wọn ò mọ̀ pé ìlú àwọn ọ̀tá àwọn gangan làwọn ń jápa. Tó bá ń pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn Gen Z tó fẹ́ jápa nísinsìnyí báyìí tẹ́ pé wọn ò ní purpose kankan ju pé àwọn fẹ́ jápa lọ. Tó bá jẹ́ pé wọ́n mọ̀ pé
àwọn ìlú òyìnbó yìí gangan ni wọ́n jẹ́ kí any of the African countries kó ti develop. Ṣé mọ̀ pé wọ́n padà tún think twice. Tó bá yẹ pé àwọn tí wọ́n ń pariwo pé àwọn fẹ́ jápa yìí tí wọn ò ní purpose kankan ju pé àwọn ṣàfẹ́ escape. Tó bá yẹ pé wọ́n mọ̀ pọ́dọ̀ àwọn táwọn ń sá lọ, àwọn gangan ni problem tí wọ́n jẹ́ kí Nigeria develop, tó ń jẹ́ kí almost African countries develop. Báwo lẹ ṣe fẹ́ mọ̀ pé ohun tí mo sọ òótọ́ ni? Ẹ jẹ́ kí n fi yín sílẹ̀ kẹ́ wo fídíò yìí délẹ̀ kẹ́ gbọ́ nǹkan tí ó ṣẹlẹ̀ níbẹ̀. Bóyá lẹ tẹ̀ mọ̀ adúrú àwọn olórí Áfíríkà tí ikú wọn ti wá láìpẹ́ ọjọ́ wọn látọwọ́ àbòsí kan lọ́wọ́ àbí kejì látọ̀dọ̀ àwọn òyìnbó yìí. Kò dẹ̀ sí ẹ̀ṣẹ̀ kan tí wọ́n ṣẹ̀ jù pé wọ́n nífẹ̀ẹ́ ìlú wọn, wọ́n fẹ́ kí ìlú àwọn kó develop, wọ́n fẹ́ kí ìlú àwọn kó wà nípò àgbà, kó gba òmìnira lọ́wọ́ àwọn òyìnbó amúnisìn. Ara ìdí tí wọ́n fi tètè kú ikú gbóná nìyẹn. Tó bá jẹ́ pé gbogbo àwọn history à ń jẹ́ kí wọ́n compulsory fáwọn ọmọ wa láfíríkà, pàápàá jùlọ ní Nàìjíríà tá ti ní over 200 million population, everybody máa mọ nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn. Ó dá mi lójú pé ìyàtọ̀ díẹ̀díẹ̀ ó máa wá. Kọ́lọ́run kó ṣàánú wa ni. Ẹ share fídíò yìí, ẹ like ẹ dẹ̀ follow page yìí. Kí ni solution sí bí ìdàgbàsókè bí ó ṣe máa wá sí ìlú Nàìjíríà? A ní láti wá gbogbo ọ̀nà kí Nàìjíríà náà develop, kí Nàìjíríà náà di ìlú tí ò ní sí à ń jíyàn gbé, à ń fẹ̀mí èèyàn ṣòfò, à ń pààyàn, ìlú tí ò ní síná, kí gbogbo ẹ̀ kó dópin, kí iná wà, kí ìfọ̀kànbalẹ̀ wà, kí security of life and property kó wà. Ohun tá a fẹ́ ní Nàìjíríà ni kí ọ̀nà hospital gidi kó wà. Ohun tá a fẹ́ ní Nàìjíríà nìyẹn.